Them two-faced alawaye. For 1.5 they can never hit. Small thing for my matter. They can't go for my matter. One lay me, one liver. One lay me, tea. One want me, ni guru. Tabanika longa faji. Cheshara fun abo farisi. Modurole adura. Mommy, me say nothing fit to worry me. One fake bamu, one fake cheeky me. I want photocopy me. They won't see me finish, but now new beginning. Tabashe shezawu. Oh, shoot meta. Lawati vijaye. Mega money, mega. Hustle now, hustle. If you getting money, I'ma buy you spend them. Lawati vijaye. Mega money, mega. Tabashe shezawu. Oh, shoot meta. Lórí amóhùnmáwòrán Orisun a wà níbi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ Alakada Bad and Boujee ìwọ náà wò pé òyìnbó yìí ga ó gara ṣé orí ìtumọ̀ Bad and Boujee yẹn ìmúra ló ń jẹ́ bẹ́ẹ̀ jókòó fẹ̀yìntì kẹ́jẹ́ kájọ jẹ́múlá Alakada ìfilọ́lẹ̀ Alakada Bad and Boujee ìmúra lọ́lọ́kan òjọ̀kan gbogbo àwọn olùmọ̀ọ́ká lọ́lọ́kan òjọ̀kan tẹ́yìn náà bá dẹ̀ ti gbọ́ Alakada ti mọ̀ pé fake life ni ṣé ìwọ tiẹ̀ wá nígbàgbọ́ nínú fake it till you make it ẹ jẹ́ ká bi gbogbo àwọn àlejò wa lénìí ṣé ẹ nígbàgbọ́ nínú ká fake ẹ̀ tí ó tá a máa fi make ẹ̀ àwọn àlejò wa àwọn ni wọ́n máa sọ fún wa lẹ́nu ẹ̀rẹ́ tí mo pé Tóyìn Ayínmákù náà ló ṣe Alakada Reloaded Àyìnkẹ́ Kújọrẹ̀ lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí lórí amóhùnmáwòrán Orísun ẹ má yí kúrò ń bẹ̀ ẹ má bá mi ká lọ. So I know that once King Sunny Ade sees me, he can stop the music and come and serve me. Ìwà wo lẹ nífẹ̀ẹ́ sí jù lọ nínú Alakada? Ìwà tí mo nífẹ̀ẹ́ sí bí Tóyìn ṣe funny but mi ò like ìwà ẹ̀ gangan torí fake life ni mi ò dẹ̀ I don't really believe in that and I don't like it. Ìwà wèrè tó wà lórí ẹ̀ náà ni mo like yàn ní wèrè lórí but tẹ̀yẹn ó kọjá bẹ́ẹ̀ but wèrè Pro Max but ọmọ wa náà ni ọmọ wa lọ́ọ̀ Alakada a nífẹ̀ẹ́ gan bó ṣe parọ́ fún wa aláìkẹ́ agbọ́n à ń jẹ́ bẹ́ẹ̀ ni. Yetunde ni o Yetunde ya wèrè gan o wèrè ni Yetunde Tóyìn Ebra kò gbádùn rárá ó sick gan ni so I'm looking forward to our character tonight. My name is Laha. I'm a philanthropist and an entrepreneur. Oh, my name is Yetunde Animation. My dad is super duper wealthy. And this gate signified a point of no return. 50 dead bodies. Irọ́ wo ni kárátà yẹn pa Tóyìn Ayínmákù pa nínú Alakada tó jẹ́ pé ẹ wò pé Tóyìn kí ló dé. Èyí tó sọ wípé ìgbà táwọn wọ plane gbóhùn fẹ́ ra gálà mo lọ́ọ̀bì rọ yẹn ó lóun kàn roll down wá ní ó ní gálà ọmọ bọ̀ náà yẹn náà dẹ̀ ta gálà fún nínú. láì ṣe dáfó. pé uncle Tony Fleblẹ̀ lè gbọ́ ni uncle òun irọ́ yẹn ó lọ fà sọ pé Uncle Tony Flair Uncle Tony Flair wọ́n ṣẹ̀ṣẹ̀ pé dádì mi ni no nígbà tí èèyàn sọ wípé bàbá òun ló ní òun kí ló ti ẹ̀sọ́ ń gbà àdé ọ̀dà wọn yẹn náà òun kìíní ọ̀rọ̀ wọn ló ní airport. You understand things that mi ẹ̀ sì yìí wá sí pé eléyìí níbo lè sí ń bọ̀ sí òun òkú lọ́rùn. A million want to enter me. Them two-faced alawaye. For 1.5 they can never hit. Small thing for my matter. They can't go for my matter. One lay me, one liver. One lay me, tea. One want me, ni guru. Tabanika longa faji. Cheshara fun abo farisi. Modurole adura. Mommy, me say nothing fit to worry me. One fake bamu, one fake cheeky me. I want photocopy me. They won't see me finish, but now new beginning. Tabashe shezawu. Oh, shoot meta. Lawati vijaye. Mega money, mega. Hustle now, hustle. If you getting money, I'ma buy you spend them. Lawati vijaye. Mega money, mega. Tabashe shezawu.
nígbàgbọ́ nínú kọ́ máa sọ pé ká fake ká tún ká make. Well, no, mi ò ní gbà rárá, mi ò ní gbà pé káwọn èèyàn máa fake ẹ̀ láti make ẹ̀. Ẹni tó bá máa ṣàánú ẹ̀ á ṣàánú ẹ̀ pẹ̀lú nǹkan tó ní bó ṣe rí. Ẹni tó bá máa nífẹ̀ẹ́ á nífẹ̀ẹ́, kò nídìí kéèyàn fake ẹ̀ láti make ẹ̀. Ó ń ṣiṣẹ́ fáwọn ẹlòmíì o, but fún èmi Táíwò Adéyẹmí o, nah. Mo nígbàgbọ́ sí díẹ̀. Torí mo ti rí àwọn nǹkan tó ti fake ẹ̀, wọ́n dẹ̀ make ẹ̀ lóòótọ́. Wọ́n dẹ̀ wà níbi gíga ń sìn. Wọ́n make ẹ̀, wọ́n fake ẹ̀, wọ́n dẹ̀ make ẹ̀ lóòótọ́. Torí wọ́n kì í ṣọ̀lẹ̀. Wọ́n máa ń ṣiṣẹ́ ni. Èmi kọ̀ wí pé kéèyàn máa fẹnu sọ nǹkan tó da sára ẹ̀. Fake it and make it. Èmi ò nígbàgbọ́ bẹ́ẹ̀ o, bọ̀ ẹ mọ̀ pé ìgbàgbọ́ ní kálukú yàtọ̀, so do whatever works for you. Tó bá ti work for ní kálukú ni kò sí, bọ̀ fẹ́mi o, èmi ò nígbàgbọ́ bẹ́ẹ̀. Originality kéèyàn jẹ́ ara èèyàn ó ṣe kókó sí èmi. Wọ́n tó máa ń fake yẹn tó kì í ṣiṣẹ́ kọ́ jókòó tẹ̀tẹ̀rẹ̀ kọ́ nọ̀sẹ̀ yẹn. But ọgọ́ ṣiṣẹ́ kárakára. Wọ́n ṣe kárakára wọ́n dẹ̀ ń sọ bẹ́ẹ̀ kí wọ́n máa súre fún ẹlẹ́dàá ẹ̀ pé mo jẹ́ not like I want to be this, mo fẹ́ jẹ́ ní báyìí, mo ti jẹ́ ní báyìí, ẹni báyìí ni mí, mo lówó, mo lọ́lá, mo ní gbogbo ẹ̀. Rárá, mo nígbàgbọ́ nínú ká máa make it real till you make it. Torí àwọn ẹni tó lè ràn ní lọ́wọ́ kọ́ má lè rò pé ó wà lọ́wọ́ mi, irú èmi báyìí nísìnyí mo need ìrànlọ́wọ́. Mi ò nígbàgbọ́ nínú fake it till you make it o, because àwọn míì ti lose olóore wọn through fake it till you make it. Wọ́n rò pé ọmọ yìí tó ń lo Range Rover yìí kíní dẹ̀ lèmi ń lò, má jẹ́ kí n súnmọ́, whereas ó need the help kò like kàn ní ọmọ yìí máa lówó lọ́wọ́ mi ò dẹ̀ ní tó, just let me move back, you know. Oye àwọn ayéfẹ́ ayé kọ̀ wọ́n lè fọwọ́ agogo sẹ́yìn, wọn ò lè yí kádàrá anybody padà. That is what I believe in. So you don't have to fake it till you make it. A million want to enter me. Them two-faced alawa for 1.5 they can never hit. Small thing for my matter. They can't go for my matter. One lay me, one liver, one lay me, tea. One want me, Guru, Tabanica, Loka, Faji, Jeshara, from our Farisi. Modurole, Adura, mommy, missing, not fit to worry me. One fact, Bamu, one fact, chicky me. I want photocopy me. They won't see me finish, but now new beginning. Tabashe, Shezawu, oh, Shumeta, Lawati, Vijaye, mega money, mega. Hustle now, hustle. If you getting money, I'ma buy you spend them. Lawati Fijaye, mega money, mega. Tabashe Shekawa, oh, Shumeta. Ẹ̀yin náà ti rí bí ìfilọ́lẹ̀ Alakada Reloaded bó ṣe lọ, ẹ ti rí gbogbo Bad and Boujee. Ẹ wò afọ́júlóúnjẹ ń bì, mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà fọ́júlóúnjẹ, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ náà ni Orisun ṣe wà níbà ilé ní Láyínké ṣe wà pẹ̀lú yín pé ó yá ẹ gbọ́dọ̀ gbà kẹjẹ, kẹ́ wo bí gbogbo Alakada Reloaded ìfilọ́lẹ̀ bó ṣe lọ láti ọwọ́ Tóyìn Àyímákù. Ó dùn ó lárinrin, ẹ̀yin náà dẹ̀ ti gbọ́ nǹkan táwọn èèyàn sọ nípa ká máa fake nǹkan. Àwọn ẹlòmíì ní ìgbàgbọ́ ni kéèyàn máa fake nǹkan. Àwọn ẹlòmíì dẹ̀ sọ pé irọ́ tó bá lọ fake ẹ̀fọ́ olóore tó lè bá ti ọ̀pọ̀ ti wà ókè. Tó bá lọ wọ pé ọmọ yẹn wà ókè, àrí tó ya picture pẹ̀lú Range Rover lánàá kò ní the help. Àwọn ẹlòmíì ní pé kò dáa, àwọn ẹlòmíì dẹ̀ sọ pé ó dáa. Ó wá kù sí wọn náà lọ́wọ́ tó bá fẹ́ mọ fake àmẹ́kẹ́. Ẹ ti mọ̀ wípé gbogbo nǹkan tá à ń sọ yìí náà nínú Alakada ló wà. Tó bá ti jáde sí sinimá ó tiẹ̀ máa jáde. Ẹ̀yin náà túyáyá kẹ́ ẹ lọ wò. Ẹ pàdé mi ní gbogbo orí social media platform mi pátápátá lórí TikTok @Ayinke Kujore, Twitter tí a mọ̀ sí X nsìn tó sì Kujore, IG @Ayinke Kujore, Facebook live page mi Ayinke Kujore. Ibi ni mo ti mọ̀ ọmọ sọ pé ó tà bọ̀ Ayinke Kujore lórúkọ tèmi lórí amóhùnmáwòrán Orisun.